ọlọ́jọ́ bí òní igba ọdún kan náà ni àṣẹ iṣẹ́ mi àṣẹ iṣẹ́ mo dúró omoodoagba gbọmọdé ìdẹ́bẹ̀ ìsúnbẹ̀. mo rí belédùmarè ọba tó ní gbogbo àgbáńlá ayé káfàtà ọba ńlá tí ń jẹ́ mi ní gbòǹgbò ìdílé jésè ọlọ́run tí ń jẹ́ mi ní ọlọ́run tí ò yípo padà wo happy birthday to you ọlọ́jọ́ bí òní àìná òrósùn ìgbà ọdún kan ni àìná òrósùn ọmọ tó gbólúbi kọ́rùn látọ̀run wálé ayé àìná òrósùn ró lọ àìná onígùdà ibi ajínáwó àrà ń bí ṣebí wọ ni mò ń pè àìná dẹ̀kẹ̀ lẹ́ẹ̀kún ẹni abẹ́bẹ́bẹ́ kó tó sẹ̀ sọ́ àìná ò lépo ní ká lọ kò lágbàgbà níbàwọ̀ àìná ò ládìẹ lágbà kò lé gbogbo gbangba nísàsùn ajíjẹrin tó tóbi wo tẹ́wọ́ àdúrà àìná òdìrò gbèsònù bí ó ṣe bí ọmọ ìyákọ rẹ pàtàkì náà ló ní gbé ọdẹ bẹ́ẹ̀ àṣìṣàtì ló ní ṣe kí ni tó ní kí ọlọ́ọ̀lẹ́ bàbá tó bí ọlọ́mọ ìdẹ̀rẹ̀ mọ́jú ọba ọmọ àfilà sójú sóge ṣé bẹ́yìn ló máa fàdánsẹ́ bọ ọmọ amúgbàbúwó ọmọ ládẹ́fù létí òkè ọmọ oníbòwò àgbọn gbẹ ọmọ olókè tí wọ́n gùn lójó ọdún ọmọ olóta abidúkù lórí òkè òkúta ọmọ olókè tó kanlẹ̀ tó sàbíṣẹ̀kẹ̀rẹ̀ idẹ ọmọ ọlápapá tó ń sàn lọ́nà àbàdà ọmọ olómi tó ń kán sílẹ̀ tẹ́tẹ́ lórí òkè òkúta ó ní tí wọ́n bá dá olóhùn òun á dá wọn ọmọ àpàdán jẹ ọmọ àpàdán kò lálá àti gòkè dẹ̀rẹ̀ bí ẹkún àti sọ̀kalẹ̀ bí ẹ̀rín ṣé bẹ́ẹ̀ iná lọmọ lókè mẹ́rìndínlógún mẹ́rin àdúróbọ mẹ́rin àbẹ̀rẹ̀bọ mẹ́rin akúnlẹ̀ bọ mẹ́rin tó kù ẹ̀yin lẹ́mọ́ tó fi sílé baba tó bí ńlọ́mọ ìdànrè ìlú tókè èyí ká àṣeyíṣẹ́ mi àṣeyíṣà mọ́ọ̀dún lọ́lá elédùà tó bá ń ta ló ń kọrin ìrẹsẹ̀ kan ẹ jẹ́ kó yan bọ́ Omoodoagba ẹkùn ọkọ̀ àyànfẹ́ Elédùmarè.